dédé àsìkò yìí o, ìròyìn Yajoyajo ni mo mú wá sétí ìgbọ́-yín láti iléeṣẹ́ Jígí Alára ìkànnì 24 ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Kò dín ní èèyàn Mejidinladota tó jóná nínú ìṣẹ̀lẹ̀ ọkọ̀ Tanka Agbepo tó gbiná ní ìpínlẹ̀ Niger láàrin gbùngbùn orílẹ̀-èdè Nàìjíríà lánàá ọjọ́ Àìkú ọjọ́ 8 oṣù kẹsàn-án ọdún 2024 yìí. Ìṣẹ̀lẹ̀ yìí ni a gbọ́ pé ó ṣẹlẹ̀ lẹ́yìn tí tírélà Agbepo kọlu ọkọ̀ ńlá akẹ́rù kan tó kó ẹran màálù àtàwọn èrò. Àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípínlẹ̀ Niger ṣàlàyé pé àwọn ọkọ̀ méjèèjì náà kọlu ara wọn ní nǹkan bíi aago 12 ààbọ̀ òru ọjọ́ Àìkú. Àjọ náà sọ pé lẹ́yìn tí wọ́n kọlu ara wọn tán ni àwọn ọkọ̀ náà gbiná. Ọ̀gá àgbà àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípínlẹ̀ Niger, Abdullahi Babara, sọ pé àjọ náà kó àwọn òṣìṣẹ́ àdóòlà ẹ̀mí lọ síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún lẹ́yìn tó ṣẹlẹ̀ tán. Ọ̀gbẹ́ni Babara sọ pé ìjàmbá ọkọ̀ yìí tún ṣàkóbá fún àwọn ọkọ̀ míì náà yàtọ̀ sí Tanka Agbepo àti ọkọ̀ ńlá tó kó màálù tí wọ́n jọ kọlu ara wọn. Fọ́tò láti ibi tí ìjàmbá náà ti wáyé ṣàfihàn bí ọkọ̀ méjì ṣe jóná ráúráú tí ọ̀pọ̀ màálù sì kú. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àdóòlà ẹ̀mí tó bá iléeṣẹ́ ìròyìn sọ̀rọ̀ ṣàlàyé pé báwọn ṣe ń gbìyànjú láti yọ àwọn èèyàn níbi ìjàmbá ọkọ̀ náà làwọn ń gbìyànjú láti yọ àwọn ẹran màálù tó ti kú tí wọ́n sì ti há sínú ọkọ̀ náà. Iléeṣẹ́ ìròyìn ìpínlẹ̀ Niger ti fìdí rẹ̀ múlẹ̀ pé ojú kan náà ni wọ́n máa sin gbogbo èèyàn tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún sí. Gómìnà Bago ìpínlẹ̀ Niger ti ránṣẹ́ ìbánikẹ́dùn sáwọn ẹbí àwọn èèyàn tó kú nínú ìṣẹ̀lẹ̀ náà. Gómìnà ní nǹkan tó bani lọ́kàn jẹ́ gidi gan-an ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ìjàmbá Tanka Agbepo wọ́pọ̀ ní Nàìjíríà, èyí tí ọ̀pọ̀ gbàgbọ́ wípé ó ń ṣẹlẹ̀ torí àìsí ọ̀nà tó dára tó. Kò ní jù báyìí lọ lórí ìròyìn Yajoyajo fún ti tòní láti iléeṣẹ́ Jígí Alára. Orúkọ tèmi ni Adépọ̀jù Adéyínká láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ dákun ẹ bá wa subscribe sí ìkànnì Jígí Alára ìkànnì 24 tá ó ti máa mú ètò amúlùúdùn àti eré ìdárayá wá fún yín. Títí di ìgbà mìíràn tá ó fi àtayọ̀ pàdé, ire o, ire lójú owó ń rí. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.